Mo kí gbogbo èèyàn tó ń gbọ́ fídíò yìí. Ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́ ti ń gbọ́ fídíò yìí, ojú tẹ́ ẹ fi ń wò mí, ojú náà ò ní fọ́. Etí tẹ́ wá fi ń gbọ́ mi, etí náà ò ní di. Gẹ́gẹ́ bí ẹ̀yin èèyàn ṣe mọ orúkọ ẹni tó ń sọ̀rọ̀, Dr. Ọlálékan Sàlámì, Aláàfin Ìṣẹ̀ǹbáyé. Gbogbo ẹni tó bá ti ń gbọ́rọ̀ yìí, ẹ farabalẹ̀ kẹ́ ẹ máa gbọ́ ohun tí mo ní fún yín. Nǹkan ṣoṣo tí èmi máa ń kéde rẹ̀ fún gbogbo aráyé òun náà ni pé àwa ọmọ Yorùbá, àwa ọmọ Oòduà, ẹ ká dúró sórí nǹkan tiwa. Àwọn nǹkan ìbílẹ̀ tiwa ó ṣe wá ní àǹfààní ju àwọn nǹkan òyìnbó tá à ń sáré tẹ̀lé káàkiri. Pàápàá jùlọ ewé àtegbò tọ́lọ́run fi kẹ́ ìran Yorùbá. Oríṣiríṣi àṣírí ló rọ̀ mọ́ ọ̀rọ̀ ìwé àtegbò. Kò sí àrùn kan tó ń bẹ láyé àbí ìṣòro kan tí ń bẹ láyé tọ́lọ́run ò wá dá ọ̀nà àbáyọ fún. Ṣùgbọ́n ọ̀nà àbáyọ tọ́lọ́run fún ìran Yorùbá àwa kì í kà á kún. A máa ń gbé ọ̀rọ̀ ẹ̀sìn àti ọ̀rọ̀ àṣà, a máa ń gbé papọ̀. Bẹ́ẹ̀ sì ni ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ làṣà. Ọ̀rọ̀ àṣà ìbílẹ̀ òun ni Dr. Lékan Sàlámì là ń sọ, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Ìwọ náà wá farabalẹ̀ kó o tẹ́tí kó o gbọ́. Èmi máa ń rán àwọn èèyàn létí àwọn nǹkan táwọn baba ńlá wa tán lò nígbà ayé wọn tó fi dàbí pé ìgbà ayé tiwọn ó tún jà ju tìsín lọ. Pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìwé àtegbò. Ó yá ẹ jẹ́ ká jọ rìnrìn àjò àṣírí nílànà ìwé àtegbò. Ẹ máa gbọ́ mi. Iṣẹ́ kan wà tí mo fẹ́ fún wa. Iṣẹ́ téèyàn fi ń rí aláàánú òun ni iṣẹ́ náà. Bọ́n ṣe ń ṣe láyé àtijọ́ òun náà láàjúwe fún yín. Tá a bá fẹ́ ṣe ẹ jẹ́ kó wá orí ejò òṣèbé kan. A wá wá iṣu ẹ̀lú. A kó wọn sí inú ìsasùn. A wá mú òdìdí àtàrẹ kan. A fi sí. Tá bá fi sí ẹ jẹ́ ká jó papọ̀ nínú ìsasùn náà. Tá bá ti jó pọ̀ nínú ìsasùn, a wá pò mọ́ṣẹ́. Tá bá ti pò mọ́ṣẹ́, ẹ jẹ́ kí ẹni tó nílò aláàánú ẹ jẹ́ kó máa fi wẹ̀. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, aláàánú yóò bá onítàn. Iṣẹ́ kan wà tí mo fẹ́ fún wa. Iṣẹ́ yìí wọ́n máa fi ń pidán láyé àtijọ́. Ṣùgbọ́n láyé ìsìn kì í ṣe idán lásán nìkan níṣẹ́ náà wà fún. Iṣẹ́ àṣẹ́tà tó dájú ni. Bàbá fẹ́ ṣe ẹ jẹ́ ká wá ìwé ìdágunró pẹlẹbẹ. A tú tìdítìdí. Ẹ ká wá ìwé ìtìpọ́nlá. A tú òun náà tìdítìdí. Ẹ wá jẹ́ ká fi òdìdí àtàrẹ kankan ká wá jù. Tá a bá ti jó tán, a lọ ẹ̀bù ẹ̀kún náà. Tẹ́ ẹ bá gbọ́ pé èèyàn ju bíléèdì sẹ́nu, oúnjẹ nǹkan kò sì ṣe. Ẹ̀bù yìí òun náà máa ń bù sórí bíléèdì tán jù sẹ́nu. Téèyàn bá ṣe tó jẹ bíléèdì náà, pẹ̀lú àṣẹ Ọlọ́run kan kò ní gé lẹ́nu. Iṣẹ́ tó máa wá ṣe ni iṣẹ́ àṣẹ́tà, kì í ṣe ọ̀rọ̀ pé ká kàn fi dẹ́rù bàyàn lásán. Iṣẹ́ àṣẹ́tà òun ní iṣẹ́ yìí, ó yẹ máa bá mi ká lọ. Ògùn tí mo fẹ́ sọ yìí, ẹni tí ìgbóná bá ń dà láàmú, ẹ jẹ́ kó gbìyànjú ẹ̀. Ẹ ká wá ewé ìtìpọ́nlá. Ẹ jẹ́ ká wá ewé ẹ̀gẹ́lẹ̀. Ewé yìí náà ń pè ní ewé máfọwọ́kan mọ́ mi. Á gún papọ̀. Tá a bá wá ti gún, á kọ̀ṣẹ́ sí i. Á gún papọ̀ mọ́ṣẹ́. Epo pupa la fi pò. Tá a bá fi pò tán, ẹ jẹ́ ká kó síbì kan. Ọmọ tí ìgbóná bá ń ṣe, ẹ jẹ́ ká máa fi wẹ̀ fún. Àgbàlagbà tí ìgbóná bá ń ṣe, ẹ jẹ́ ká máa fi wẹ̀ fún. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ìgbóná yóò dohun wátì. Àwọn nǹkan yìí ni àwọn baba ńlá wa náà máa ń lò nígbà tí wọn ó yẹ máa bá mi ká lọ. Gẹ́gẹ́ bí a ṣe ń bá bọ̀, tá à ní bá lọ lórí àṣà ìbílẹ̀ Yorùbá. Ògùn kan mo fẹ́ kọ́ wa. Ògùn yìí ìfura ni Yorùbá máa ń pè é. Àwọn àgbàlagbà Yorùbá wọ́n máa sọ pé ìfura lóògùn àgbà. Àbí kán máa sọ pé ìfura làgbà ògùn. Ìtumọ̀ kan náà ni gbogbo ẹ̀ jẹ́. Béèyàn bá ti ń ṣe gbogbo nǹkan láyé yìí, ẹ jẹ́ kó máa ní ìfura lára. Ògùn ìfura òun ni ògùn tí mo fẹ́ kọ́ wa yìí. Lílò ògùn yìí, gbẹ́rẹ́ mẹ́ta láàsín sí ẹ̀gbẹ́ etí méjèèjì. Bá a bá ti sin gẹ́gẹ́ bọ́n ṣe ń ṣe láyé àtijọ́, ibikíbi tá a bá ń lọ tí a ò rádìyẹ, tá a bá ti ń gbọ́ tí òròmọdìyẹ ń ké, é túmọ̀ sí pé ọmọ kékeré ẹ̀dìyẹ tá a bá ti gbọ́ tó ń dún, ẹ jẹ́ ká fura. Báwọn àgbàlagbà ṣe máa ń ṣe láyé àtijọ́, á wá òròmọdìyẹ kan tó sọnù lẹ́yìn ìyá rẹ̀. Á wá jó pẹ̀lú òdìdí àtàrẹ kan. Tá a bá ti jó pẹ̀lú òdìdí àtàrẹ kan, ẹ ká sín gbẹ́rẹ́ mẹ́ta síbí, ká sín gbẹ́rẹ́ mẹ́ta síbí. Bá a bá wà nínú mọ́tò, tá a bá ti ń gbọ́ tí ọmọ ẹ̀dìyẹ ń dún, ẹ jẹ́ ká bọ́lẹ̀ nínú mọ́tò náà. Ó túmọ̀ sí pé ewu ń bẹ lóko ló ń gẹ́ gangan fúnra rẹ̀. Ewu náà ni ẹ máa bá mi ká lọ. Ògùn ìtajà kan ni mo tún wá fẹ́ kọ́ wa. Ẹ jẹ́ ká wá ewé àjẹ́òbàlé. Ẹ jẹ́ ká já ewé bómúbómú mẹ́ta àti epo ọ̀bọ̀. Ẹ jẹ́ ká lọ̀ papọ̀ pẹ̀lú ọṣẹ. Tá a bá ti gún tán, ẹ jẹ́ ká kó sínú òkè kan.
ká máa fi wẹ̀ láràárọ̀. Ẹni tó bá ń tajà ọjà rẹ̀ yóò máa yá. Ẹni tó bá ṣe pé iṣẹ́ lòun ń gbà yóò máa ríṣẹ́ tó máa jẹ́ iṣẹ́ kékeré owó ńlá wọ́n máa fi wá irú ẹni bẹ́ẹ̀ wá. Ẹ gbìyànjú àwọn tí mò ń sọ yìí kẹ́ wá rí pé àṣé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ rà gbó. Àṣé gbogbo báyìí ṣe lajú tó agbára Ọlọ́run lára ìwé àtegbò ó sì wà síbẹ̀. Àwọn Yorùbá wọ́n máa ń pè kinní kan ní ọfà inú ara. Ọ̀tọ̀ ni pé wọ́n ta ọfà fún yàn ní ọfà èyí tó jẹ́ ojúkorojú, ìyẹn ọfà táwọn mọ́là máa ń fi ń jagun. Ìyẹn kọ́ là ń sọ. Ọfà yìí tinú ara ni. Ọfà tá à ní rí tí ó sì máa bánijà nínú ara.